المسؤول وبه نستعين حولك يا معين امين. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. ني يوندا الله أتيت النبي ومحمد صلى الله عليه وسلم أتيني يوندا أمتي الله قايل له بابا ولوكو كادوسو أتومي بلكسي كادوسو أتومي بلكسي كادوسو يا مكرم الذين كفروا يسبتوكا هاي يكتبوكا هاي يكتبوكا ويا مكرمة ويا مكرمة والله خير الماكرين ولا حول ولا قوة إلا بالله العلي. تيكوكوا يا تسيان بابا ولوكو كاتيدي كاكبي الله بابا واتوبي وكل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا سبحان الله والحمد لله والحمد لله ولا إله إلا الله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة ولا حول ولا قوة إلا بالله العلي العظيم إلا بالله العظيم الحمد لله أمدا الحمد لله شكرا الحمد لله رب العالمين. الله يعطى أوى بلبا نيكاله ونكا بي أفاوى محمد الجامي محمد الأول أفا أباوى نور المكو قواكي القرآن ما شاء الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون واتقوا يوما ترجعون فيه إلى الله وتوفى كل نفس ما كسبت وهم لا يسلمون كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة ومن صُصِّح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم. بسم الله Ejeun wo jesika
Thank you.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد Allah.
Ni ada ba kabiyesi olugbo kabiyesi osu ati ada ba wa mo ma gba ba mo ma wo haya mo je ka se ma ti ma nse o le ba ri ko le ba ri bi ti ma ri ya ko mo Allah si bi kutuba surati ya si ti won ti ba wa keyi a fi asuko yi gbe gbogbo ti nje omo baba wa mo yi awa lati bi ko ti be loda won okunrin bebi to pe ọlọ́pù anídìí bá fẹ́rí yín bì í láti gba owó kútúbà ọmọ àbọ̀wá ní wọ́n jọba ẹ̀mọ́ máa gbà ẹ̀yọ ọmọ bàbá owó kútúbà ẹ̀mọ́ àbọ̀wá ní wọ́n jọba ẹ̀mọ́ bàbá àwọn òótọ́ yín gbé dìde náà owó kútúbà abẹ́ ìbá ṣe lódìdì ẹlẹ́ ṣe lódìdì ní 50,000 àwọn ọmọ bàbá lóbìnrin ogun alága dìde lẹ́ẹ̀kan náà àti ọgbà wọn bàbá tẹ̀lé wọn kúrò àwọn ilé àwọn ilé àná náà báńkì àná wa ẹ̀yin náà dìde ètò ló délé àná yìí kótó kó gbà ẹ̀rọ àwọn kótó kó gbà ẹ̀rọ àwọn ònà wa sanjọ́ lé àná kótó kó gbà ẹ̀rọ àwọn ọ̀rẹ́ alájòrò máa ń gbà kótó kó gbà ẹ̀rọ àwọn ṣá àlọ́ àbáwá tí ó máa ka kútúbà náà lọ́dọ̀ àbáwá ìmọ̀ máa gbà àbáwá ìmọ̀ máa gbà lọ́dọ̀ àbáwá ìmọ̀ máa gbà àbáwá níbi jù bàbá wa àtọ́lágbé ẹ̀ẹ́fẹ́ kó ló ń lọ kọ́lọ́ ìwà sàlékò dáadáa yín àmì kọ́lọ́ ìfẹ́fẹ́ bọ́ àlùmọ́sọ̀kọ́ àánà kó mọ̀ lọ. sọ́lù wà lọ́dọ̀ bí yìí rẹ̀kẹ́rì sọ́lọ́ láti gbogbo àpanu pọ̀ sí ámílẹ̀ kan ṣoṣo ojú tí ní tí ọ̀rọ̀ náà ọlọmọ ìjò dá láìlá ẹjọ́ bẹ̀rẹ̀ kan sí àti bàbá wa ọtúbà mi ó sọ wá kárí gbogbo wọn bàbá anú ọlọ́run ọlọmọṣàjú mọ báyìí ní tá a ṣe ojú bàrí lórí náà nù àtún àbẹ̀ lọ bàbá olóyè àwọn wà níyì ọ̀lọ́ gbàgbà gbàgbà ọ̀wọ́ ọ̀gbẹ́ rahmati bàbá tó tó àwà táwà tó gbéra wa ní nǹkan nù torí ẹni tí ò bá mọ orí máa lẹyìn ṣùkúrù náàzà lẹyìn ṣùkúrù wà adúpẹ́ fún àbáláyé ibi táwà alhamdulilà tọrọ bá dàrú bàbá gbé déwájú bàbá pé àwọn ọmọ yẹn àti túnde o bàbá ní kò sí nǹkan kan dẹ́sẹ̀ ọlọ́run náà ni ẹ ké pé bàbá mi ni ó sọ ọmọ ọlọmọ yìí ni sọdọ ọmọ ọmọ la ilaha illallah èmi àtàlí máa ń sọ pé ìjọ tí bàbá ti kú tá a gbé wọn sí báyìí ó tún àdàyé pé àwọn bàbá wa tún wá kú lẹ́ẹ̀kejì allahu akbar ọlọmọ sábà ṣàlékún fẹ́ bàbá náà amina gbogbo tí wọn fílẹ̀ pátá láti fi tó ti bẹ̀rẹ̀ tóbi dé anú ọlọ́run tí máa jọba lórí yàn ọlọmọ àṣọ kalẹ̀ lẹ́yìn amina mo ti yóò dùn bínú ọlọrun mẹjọ mọ nàdọ yìí láéláé amina gbogbo àtàwọn afẹnu bàbá níbi tó jìnnà nítòsí mọfara ní ẹnìkọọkan amina wọn lé àwọn ènìyàn ọlọrun amina wọn lálẹ àhàwọlẹ àwọlẹ àwọlẹ ìgbà ìgbà àwùjọlá yíyà náà bọ olùkọ káàbùsù àti ọjà àtẹmí ànàkùnmọlá ànàkùnmọlá nítorí bàbá wa ìmọ̀ọ́mù ni wọ́n ní kútúbà ṣùgbọ́n ayọ̀ ńlá fọ́mà rọjá rí ikọ́ o amina a'udhu minash-shaytani rajim bismillahi rahmani rahim amin alhamdulillahi rabbil alamin amin wala aqibata lil muttaqin amin wala udwana ila ala zalimin amin wassalatu wassalamu ala rasulina muhammad sallallahu alayhi wasallam wa alihi wa sahbihi ajma'in amin rabbana taqabbal minna innaka antas samiul alim amin wa atub alayna ya maulana innaka antat tawwabur rahim amin واغفر لنا ذنوبنا بحلمك وكرامك يا اكرم الاكرمين آمين. اللهم سينا بسنة القران واكرمنا بكرامة القران واشرفنا بشرافة القران آمين.
حفظنا بإلعة القرآن آمين وأدعنا الجناب بشفاعة القرآن آمين وعفينا من كل بلاء في الدنيا وعذاب الآخرة بحرمة القرآن آمين ورعم جميع أمة محمد صلى الله عليه وسلم يا رحيم يا رحمن آمين اللهم اجعل القرآن لنا في دنيا كلنا آمين وفي القبر منيبا آمين وفي الديار صفيا آمين وعلى الصراط نورا آمين وإلى الجنات رفيقا آمين ومن النار سترا وإجابا آمين وإلى الخيرات كلها دليلا آمين وإمامك بفضلك وجودك وكرامك يا كريم آمين اللهم أجينا بهداية القرآن آمين ونجينا من النيران بكرامة القرآن آمين وارفع درجتنا بحرمة القرآن آمين واكف عنا سيئتنا بتلاوة القرآن آمين يا سر القدر والقضاء آمين اللهم طهر قلوبنا وموالنا وبلادنا من جميع العافات والمراض والبلاء وثبت أقدامنا وانظرنا إلى القوم الكافرين بحرمات القرآن العظيم اللهم بارك صوم قرانه ونور وتلونه إلى روح سيدنا محمد صلى الله عليه وسلم وإلى جميع أبناء رسلنا صلاة الله والسلام على أجمعين وإلى أرواح آبائهم وأولادهم وأزواجهم واتباعهم وجمسراتهم وأن الله تعالى على أجمعين وإلى أرواح آبائنا وأمهاتنا وخوالنا وخواتنا وأولادنا وقربائنا وهباهنا وتقاهنا وأستاذ أستاذنا ومشايعنا ولمن كلمك وليدا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات يا يوم ولي أموات يا ولي لآجاتنا ويا موجب دعواتنا أستجب من وهانا برحمتك يا أرحم الراحمين والسلام على المرسلين الحمد لله رب العالمين اللهم لك الكل وبيك الكل وبيك الكل وإليك الكل وأنت الكل وكل كل برامتك يا أرحم الراحمين صلى الله عليه وسلم I'm not going to be able to do it.
Pataki Boka Edo Pataki Boka Inu Oloye Yi Dalok Pesada Amudahu Rabbi Mwosina Wisana Atukamolo Obatonya Yifuwa Na Ufawa Al-Izana Wala Ayawana Oyari Kupo Na Ufawa Al-Izana Wala Ayawana Babo Olupo Lati Gade Tide Farali Izan Bobo Nwaja Zeno Nile Loko Ilebo Koda Wale Ayawana Awe Loko Ajazega Wali Yato Izan Nehu Yabiza Nehu Yamina Biyato Tibawe Nya Oba Wale Nakuna Izan Nehu Masa Allah Kutifane Nehu Yamina Masa Tesi Ma kana yafushi man wala ihsana kidan tununo wa kidan fope wa faral insana wala ayawana iza annahu ma kaza ku alon tawili iza annahu bi amirina o bi oso wa ajase bi amirina pelu oba albarika taje Ma ọgbọ bilikadi ọgbọna Olorun ba han duka lema ago ni ofiso lori nbe yo ma si yo ma si so yo ma tese bese be ti si wa di o si se nbe awon yen ni wa ma ba wi abobolo mo be se ilu kan lo so to be je won ma be ni waju ni wa sana ubi amiri ni yo fun wa lo so ba ife annai adupe ko bi za na le bi amiri ni na Makana yafushi Lihimu hala Esana Laka yembelodo yi Olama joyi Amiya shayuhu Osofte lodo kabye si Aba mi wama kodyo tuwosoni Ya shayuhu Esi de yode fenti gonu ya tada Ya shayuhu Adite Esina ima Oya yuta Amina Eko watiwi Ya shayuhu ismahi Ya oruko kabi esi oruko wa na oni Ya shayuhu Ufuna Ehima Anta Anta Aluna Ibi ote ukebi bale Baba itaka oni seyi Kama abadua wa kuti yini Anta amirina Lati sama keje lolon ti yanyi loba Ya shayuhu Eh ni fojo lo jolo Ya shayuhu Bebe ni tika ilo jyo manzone yi Ya shayuhu Sabi amasa Ya ina Amana. Itab
baba e ti ni imani le yan fi lu aye ti ti da bo ti da yi e je te ni ka ma ti e ko na owo olowo gbogbo ni to suma yi won ma pe nkan to da de imani te fi se olowo ni gba ya shehu sibaida manso anta anu na halu na sa an la yazida ma eh wa to da umma baba wa to la umma bilidina wa taqantu bola baba wa wale ma no tu gberu ta te yin wa ama bola mba fe sa nu aja se pari kokoko ni ko lo fun ile mi kokoko wa to la baba baba ka de si wa to la ala ni de bi logodo wa to la ni ka ju lo omo u ka bi ni ki ma sha Allah tu ni ni so fun yin je ri pe mi a jo lo de 125 baba pari 125 eyan ma saye emi o lo so fun pe yin bo ah ma sha mi ma sha Allah ida asmana abi wa ma ka mi kuli da asmana baba ka bi esi e mo nbe no da mo jo se yin amen e ma mi baba wa lo ti fama fama kin di ni lo ida illa allah fama o lo ye mi lo gbogbo nkan ni fọba máa bá ọlọmọjà ṣe ní irú rẹ mọkànlẹ kúlì ilé òdìdí fọmálì sàrù àtúmọ gbogbo tí wọn òdìdí fọmálì sàrù lọdọ yìí àlùbáríkà bẹẹ ti jókòó ẹmọ ìjẹun ṣe láyé mọkànlẹ kúlì mo sọ yìí mo gbà mí ṣe yí o bàbá kábíyèsí báwa kọkàtà ẹ máa wà kúnà mà ó lánà àti ìwọ̀wà kọkàtà ẹ máa wà kúnà mà ó lánà. Gbogbo ẹni bá nífẹ̀ẹ́ ọlọ́run ámì mẹ́ta ni ẹ bá ń ṣe lé. Amina. Ó tẹ̀ ìjà bẹ́ẹ̀. Amina. Ó yẹ kó sìtì àjàṣẹ́ náà rí máa bọ̀ wọ́dọ̀ olúkọ ọ̀kẹ́kọ̀ọ́ ẹ̀mí lọ́fẹ̀ pin. Olúkọ bá wú òyàn ọ̀rọ̀ ní sọ ẹ̀kọ́ ni. Olúkọ bá nàró ó ti sọ̀rọ̀. Olúkọ bá mí ó ti sọ̀rọ̀. Olúkọ bá sojú báyìí ó ti sọ̀rọ̀. Olúkọ bá wà lanu sọ̀rọ̀ àyè kan parí.